Alhaji Najimdeen Ọlárẹ̀wájú Ọládìpúpọ̀ ọkọ Mosúnmọ́lá. Alhaji Najimdeen Ọlárẹ̀wájú Ọládìpúpọ̀ ọkọ Mosúnmọ́lá. 19th of July lọ́jọ́ ìbí rẹ̀. Dúpẹ́dúpẹ́ f'Aláùsá tí tó bá ẹ ṣe. Dúpẹ́dúpẹ́ f'Aláùsá tí tó bá ẹ ṣe o. Dúpẹ́dúpẹ́ f'Aláùsá tí tó bá ẹ ṣe. ìràwọ̀ ńlá ló ṣẹ́yọ nílẹ̀ yìí lọ́jọ́sí, oríire ńlá gidi ló ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. ẹ kú oríire ni wọ́n ń kẹ́bí ni wọ́n ń kára Ọládìpọ̀ ní Bàdágìrì. Alhaji Najimdeen Ọlárẹ̀wájú Ọládìpọ̀ mi ọ̀wọ́n. July 19 ló balẹ̀ sáyé. àrídùn ló jẹ́ fún yeye fún bàbá tó bí ọlọ́mọ. àti dàgbà náà ìyẹn ò gbẹ̀fẹ́. kàkà kọ́mọ olóore jìn sí kòtò ò ń bọ́ bọ́rọ́. ó fi yíjú fi yí mú oríire gbéṣe. mọ̀nàmọ́ná olúwa tó ń ṣọ́ nígbà náà ò ní kú láéláé lágbára ọlọ́run ọba ò ní wọ́ọ̀kùn. congratulations mo ṣèbó. Najimdeen Ọlárẹ̀wájú ọlámi òkú ewu. happy birthday to you. mo tún rọdún lọ́lá inú kan wàá dàgbà gẹ̀rẹ̀jẹ̀. ayẹyẹ ọjọ́ ìbí rẹ ò ṣeé ṣẹ́wélé. ajígbọ́ ti kéwú ó ti làwà ó ṣe fẹ́rú ṣe fọ́mọ. òrèlé olúwa bẹ́ẹ̀ ó sì tún dé inú re rẹ tún ka màmá. Àlàbí lọ́jọ́ tí mo bá rówó re Mẹ́kà màá wá kọ́gbọ́n. bá a ti ṣe ń dádé olúwa tá ò nílùú fi ọba tó dá wa. ó ti bólúwa dúró okó ni mọ́ra. ìwà rẹ̀ lẹ́jọba lọ́kàn rẹ̀ ó mọ àpọ́nlé ó wá rí tajé ṣe ó dàlùbáríkà. Alhaji Najimdeen Ọlárẹ̀wájú Ọládìpọ̀ ọmọ ọkọ Bàdágìrì tó jójú lówó. gbogbo ẹni bá délé bàbá yín wọ́n á jẹja wọ́n á gbowó wọn ò lè má jàgbọ́n. bàbá yín ló ní pápá títí wọnú omi. ìsínwodò má gbẹ̀yìn kàràmù odò má kùtà. àjẹyìn àjẹkára kí ni wọ́n mú jọ̀rún lá ọmọ àgbádárìgì. ọlọ́jọ́ ìbí ó kú oríire. ìpó kíá nílé ìyá rẹ ọdún àyàbò. wàá ṣe púpọ̀ ọdún láyé lágbára olúwa ò ní mọ̀ nira. ipò sí mẹ́kùn ọmọ aṣúdẹ̀dẹ̀ bí aró ọmọ afàtàríwòrán. bá ò rí gún a ò ní lè ṣẹbọ. bá ò rákàlà orò ò ní dún. ọmọ ọjọ́ kan ọjọ́ kan tí wọ́n kó wọn orò lẹ̀ ní kọ̀léélé. igun wọlé dé ọmọ gbàgẹrẹ mẹ́bọ. ọmọ ìwẹ̀ òjijì máa dìgbẹ́ ṣẹ̀ṣọ́. ọmọ ìgbẹ́la ó mòdìwẹ̀ orò nàmù. ọkọ Mosúnmọ́lá ọmọ Làbákẹ́ Najimdeen Ọlárẹ̀wájú Ládìpọ̀ máa bóyin kẹ. ọlọ́jọ́ ìbí ayọ̀ ló kàn wọ́. kárò ní pé bá ní kí ló dé kó o náwó sáyà olóríire. olúwa ti mọ ibi tó o fẹ́ jíṣẹ́ dé ló fi fún ọ ní màláìkà. Mosúnmọ́lá Ọládìpọ̀ ọmọ Làbákẹ́ gbogbo 19th of July ìwọ gan ló ń jó fáyé. ọkọ rẹ ló ń ṣọjọ́ òbí ayọ̀ rẹ ń lékún. ò ní sìnkún ọmọ. ọmọ Adésànyà máa dirun fọ́rífọ́rí ò ní rù. Ìjẹ̀bú alárẹ̀ mo kí ọ délédélé. Mosúnmọ́lá aládìyẹ òkòkò mọ̀gà tó lọ rèé yé bí awó kẹ̀gbìnkẹ̀gbìn nínú oko. ọmọ alágẹmọ 16 ilé bàbá yín ni wọ́n ti ń ṣọdún agẹmọ. ìwọ lọmọ anáwó dọ́là kéèbó tó dé. èèbó dé tán owó ọ̀hún pọ̀ sí ni. òrìṣà jẹ́ ń dàbí onílé yìí Mosúnmọ́lá. iwájú Ìjẹ̀bú owó ẹ̀yìn Ìjẹ̀bú owó ọ̀tún Ìjẹ̀bú owó òsì Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú tó owó ni. gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. èyí tí ò bá ní ńlá á ní ti gbogbo ìlú méjì pọ̀. Mosúnmọ́lá ọmọ Làbákẹ́ mo kí ọ kú ìtọ́jú Alhaji onínúure. ọlọ́jọ́ ìbí Ọlárẹ̀wájú Ọládìpọ̀ tiwa. bó o ṣe ń jẹun ọkọ lọ́wọ́lọ́wọ́ tọmọdé tọ́po. o ti fá ọmọ mẹ́yìn orè wọ́n sọ́lá lọ́lá olúwa wàá jèrè. Alhaji Najimdeen Ọlárẹ̀wájú Ọládìpọ̀ mo kí ọ kú oríire. ọjọ́ òbí tó ń ṣe yìí lágbára olúwa ò ní ṣàṣemọ́. aṣọdúnmọ́dún làwọ̀ aṣọdúnmọ́dún. aṣòròmòrò láwọ̀ aṣòròmòrò. bọ́dún bá dún gbèrègbọ́n a máa máwọ̀ tútù bọ̀ wáyé ọmọ Yorùbá lèmi Ọláwálé Ọmọ́tọ́lá mo kí ọ. gbogbo aráalé gbogbo ẹbí pátápátá gbogbo ọ̀rẹ́ ojúlùmọ̀ gbogbo sọ̀mọ̀rí àdúgbò wọn ní kí ọ kó o kú ọmọ ṣe. wàá ṣọ̀pọ̀ ọdún láyé tó bá di 19th of July tó ń bọ̀ lágbára Ọlọ́run ò ní kàbùkù. Alhaji Najimdeen Ọlárẹ̀wájú Ọládìpọ̀ sọ pé yes. àgádágodo kì í mú bèjì. wọn kì í fàbíkú àgbọ̀n bọrí ayé ò ní fi ọ́ bọrí láéláé. àjàgbáyì ní tààrà gbogbo ohun tó o bá ń ṣe ó máa gbayì náà ni. olówó onáwó ẹni tí ò náwó ni wọ́n ń tẹ́ lágbára Ọlọ́run àbùkù ò ní taṣọ sọ́dọ̀ rẹ. ìgárá kì í dákéwú ìkònà kan kì í kó ànábì. láìlá
ìlàláwù kọ́lọ́ má bayọ̀ rẹ jẹ́. láìlá ìlàláwù kọ́lọ́ má bayọ̀ rẹ jẹ́. láìlá ìlàláwù kọ́lọ́ jẹ́ kó ṣàṣepẹ́. láìlá ìlàláwù kọ́lọ́ jẹ́ kó ṣàṣepẹ́. láìlá ìlàláwù kọ́lọ́ má jòyọ̀ ṣubú. láìlá ìlàláwù kọ́lọ́ má jòyọ̀ ṣubú. láìlá ìlàláwù kọ́lọ́ má jọmọ rẹ kú. láìlá ìlàláwù kọ́lọ́ má jọmọ rẹ kú. láìlá ìlàláwù kọ́lọ́ má jàyà rẹ kú. láìlá ìlàláwù kọ́lọ́ má jàyà rẹ kú. láìlá ìlàláwù tẹ̀bí tara ẹ̀ ò ní kú. láìlá ìlàláwù tẹ̀bí tara ẹ̀ ò ní kú.